I'm mistaken. I want kan tako mi pe mo so pe Ilorin ise le Yoruba pe Oduwa kini kan mo ni itan temi n pa yen iro la won pa iro la won pa awo si ni diromu e pa sin eyin laderin awon oko de Ilorin na se kini ko si oruko pa sin ati da laderin na to oko de Ilorin ojo se kuse ati emina awon to oko de Ilorin ni o de wa la kole be. So contradiction ni tori pe won wi pe laderin ni baba afanja o de ti joba Ilorin ko so ba kan ti won je Ilorin won joba ri mo de ni ile be o nse ile alaafin o de be koda oyo le oyo oro to ko sele inu le oba borgu lo sele si oba borgu lo fun oran ni okun arokun dejo ibi to yo si na se npe ni oyo so oyo oro yen tu oyo jaka oyo gboho gbogbo e lo tu koto kan oyo atiba leleyi o n pe mi o motan mi motan kini emi ni mi motan abi wo e se pa loju alaafin ko si jiyan mo pa loju alaafin ko jiyan so on to ri pe si awon ilu to nje okan okan le ejile ko lo to si gbogbo Kwara a bo okan le nbe a bejile a bo tale a berin le awon to gbogbo won na so isakole fa alaafin Ilorin o si nbe won Ilorin o nse ilu ti won jo ba nbe ri. So odua so odua de fe ko bayan ni se ngba to de ko bayan me pe odua si ko loruko e mo wa challenge awon ton pe ton wi pe mi o mo tan ko so oruko e ni to de ki so odua loruko e iran kan lo nje adandawa iran yen ni won wa Adanda and Sudan in one. What does you want bed deni? One call a book bowl, you ban one call. I want on de bani fe. Ni one may pay Hadan Dawa line, nothing on you, Dudua. So, Jean or Dudua or Ukrainian, Aboruko tribal or Ukora. So, but Samuel Johnson, Kenny Kaloa, Lord Tonle, Tonje, Ilefe. Ko sa ku kokan to ala torun to buye pedani ti won an tanle ti le wa nfe ti le wa nfe eh o ba se se ni wo lo ba ala torun so wo gbo yen ko ti yato si awon mythology egyptian mythology awon greek ni tie india ni tie ya ko mythology ni gbogbo e but ka luku ti tun tan won se yoruba nikan ni o tun ti se lo duro lori lo duro lori iro ati awon miti ti won kojo ti won pe ni tan so ko sin ton je lamurudu namuruzu lo wa iraq si ni ko se maka namuruzu ni aye Muhammadu ati Odudua won aja Muhammadu so Odudua lati possible o wa le jade so kan yo ti Ilorin si ma so Yoruba ko mi ni pile Yoruba ni Kaduna ise le Hausa awon gbari lo ni le Hausa no so nbe le ni awon gbari lo ni le won but Hausa no so nbe ko mi ni pe won an so tori pa an so Yoruba ta wa so pe Kaduna ile Hausa awon gbari to ni le a claim le won
eh so tapa ni gambari inu awon cosmopolitan city ti lorin je tikalukuwa oni awa na oyo lati lo so yoba ni wa but eyin o le ma mo bi o se ri iya mi si re iowu ni afa owu ni awon afa owu ni igba to kan lo mo se mo igba to nbinu moni omo lu oni e ni abekuta nbo le odo e labekuta ani owu ni moni abajo mo ti ri be yi pe owu iran ro awi menu kuro yin ni so eh awon aki awon ya gbogbo awon tan ya bi abi amo so e se gan o eyin le e se se abi amo lare lo fi just pe en to ba ni ru eni ni mo yi eni so ngba te ni ru e lo je mo yi ke ah ko ni da ke le yi sonu ko si ni da ko ko segbe so olorun ko pelu yin ko dawon mo tin na si ko dawon mo ina si ko ma je ka won mo yin rin afese si ko ma je ka won mo yin rin afese si ko ma ko sowo lowo ko ma sina ko ma sina ko olorun se won lomo dunun kale fun yin ko olorun se won yin lomo dunun kale fun yin ko se won lomo ari dunun fun yin ko se won lomo ari dunun fun yin ko ma se won lomo banuje ko ma se won lomo banuje ola ola ite se ina ola dada te se ina ola dada lele ite se yi fun yaya dada le se fun ẹ sì ran àwọn òbí ẹ lọ́wọ́ ni ẹ sì ṣe ìrànlọ́wọ́ báwọn òbí rẹ ní ìrànlọ́wọ́ tẹ ṣe táwọn ò lè ṣe lẹ́yìn bá wọn ṣe èyí táwọn ò lè ṣe fún láti lẹ́yìn wá bá wọn ṣe yìí èèyàn máa ń lóbi méjì èèyàn á ní òbí téèyàn ta rẹ̀ jáde gan èèyàn ò lóbi tó tara rẹ̀ jáde látara èèyàn ó sì lóbi tí ó já sí pé òbí náà ni ó máa jẹ́ fún yàn èyí ó tún wá lóbi tó já sí pé òbí náà ni ó máa jẹ́ torí yóò dúró ń dúró òbí fún yàn òun ni ó dúró ń dúró òbí fún yàn so ẹ dúró ń dúró òbí fún ẹ dúró ń dúró òbí fún kọlọ́run bá kó dúró tẹ̀yìn náà kọlọ́run bá dúró tẹ̀yìn náà alákùrán a ṣàdúà fún gbogbo àwọn tí wọ́n ṣe ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn tá a rí ń bí ó bẹ̀rẹ̀ látọ̀rí gbogbo ẹ̀ ẹ̀ alfulani babambariga ọkan lọmọ ajamiu afo ni kurani afa asuna awon to taku saidi gbogbo ọrọ ẹ won fi won so yo jọ so di efe kí ló tún wí mo lórí ẹ ò pé ni so kọlọ́run kó ṣe dáadáa gbogbo ìgbìyànjú yín àti gbogbo nǹkan tẹ ná ẹ̀ẹ́nà fẹ́nìkan ọlọ́run lẹ bá ṣòwò torí pé kò sẹ́nìkan tó ràn yín àmọ́ yín lẹ wò yí pé kinní yìí ò gbọ́dọ̀ lọ báyìí ẹ̀yin lẹ wá fojú wo pé kò gbọ́dọ̀ lọ báyìí kinní yìí a gbọ́dọ̀ tún ṣe àwọn eléyìí ń ba lẹ̀jẹ́ ni àwọn eléyìí òbílẹ̀ jẹ́ ni wọ́n ń dà lúrú ni torí gbogbo ká tó ti tò tẹ́lẹ̀ gbogbo tó wà àti gbogbo kálukú ò ní pé tí gbogbo tẹ́nìkan kò tiẹ̀ nítàn mọ́ sí rárá tí èyí fàjà òun làwọn dálẹ̀ ni wọ́n dáná bẹ̀rẹ̀ sí òun ni wọ́n dálẹ̀ alu fìtínà tù so fìtínà làwọn ṣe fìtínà ni wọ́n ṣe ẹ̀yin lẹ́wà dìde lẹ́wà kojú bẹ́ẹ̀ ní gbogbo ọ̀nà kìí ṣe pé bóyá ẹ ń ṣe fẹmi àbí ẹ ń ṣe fún sheik adam àbí ẹ ń ṣe fún àbí àwọn gbogbo àwọn bàbá bàbá yẹn ẹ ń ṣe fọlọ́n torí pé àwọn ìyẹn fara ṣiṣẹ́ ọlọ́run ẹ ń ṣe fọlọ́n torí pé gbogbo àwọn tí wọ́n wá wájú ìwọ̀n fara
ṣiṣẹ́ Ọlọ́run ni. Wọ́n fara ṣiṣẹ́ Ọlọ́run. Wọ́n fara ṣiṣẹ́ Ọlọ́run ni. Ọlọ́run wa di ojú wọn. Ọlọ́run wa di ojú wọn. O di ọwọ́ wọn. O di ọwọ́ wọn.